kú dédé àsìkò yìí gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí á gbàdúrà. Ayérayé a dúpẹ́ fún àánú ńláńlá tí ẹ fún wa láti rí ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù kẹta. Ẹ jẹ́ kí á rí ọjọ́ kẹrin nínú oṣù kẹta. Ògo ní fún orúkọ mímọ́ yín, aṣeyín lọ́ba fún àánú ńláńlá tí ẹ fi jẹ́ kí á rí ọjọ́ ìní. Àdúpẹ́ nítorí pé ẹ̀yin Olúwa ló mú wa la oṣù yìí kọjá gẹ́gẹ́ bí ẹ ti mú wa la ògbólógbò oṣù méjì kọjá nínú ọdún yìí. Àti wípé ọ̀rọ̀ tí a gbọ́ lé ní yóò ṣe ayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ àti ní ẹ̀yìn ọjọ́ ajé. Ẹ ràn ọrọ̀ ajé owó yàntúrí sí wa títí àgbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ ẹni ọjọ́ ajé ọjọ́ kẹrin oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ẹni ọwọ́ ọ̀tún rẹ apá kẹta, ẹni ọwọ́ ọ̀tún rẹ apá kẹta. Àkọ́sórí ni a mú nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejì. Sámúẹ́lì kìíní orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejì. Olúkúlùkù ẹni tí ó wà nínú ìpọ́njú àti àwọn olúkúlùkù ẹni tí ó jẹ gbèsè àti olúkúlùkù ẹni tí ó wà nínú ìbìnújẹ́, wọ́n sì kó ara wọn jọ sọ́dọ̀ rẹ̀, ó sì jẹ́ olórí wọn. Àwọn tí ó wà lọ́dọ̀ rẹ̀ sì tó ìwọ̀n irinwó ọkùnrin. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹjọ títí dé ẹsẹ̀ ìkẹtàléníogún. Ìwé Sámúẹ́lì kejì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹjọ títí dé ẹsẹ̀ ìkẹtàléníogún tí ó kà báyìí pé wọ̀nyí sì ni orúkọ àwọn ọkùnrin alágbára tí Dáfídì ní. Èyí tó jókòó ní ibùjókòó Támórì ní olórí àwọn balógun. Òun sì ni Adino Esitini, ẹni tó pa ẹgbẹ̀rún ènìyàn lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹni tí ó tẹ̀lé òun ni Eliasari ọmọ dòdò ará Haoti, ọ̀kan nínú àwọn alágbára ọkùnrin mẹ́ta tí ó wà pẹ̀lú Dáfídì nígbà tí wọ́n pe àwọn Fílístínì ní ìjà. Àwọn tí wọ́n kó ara wọn jọ sí ibẹ̀ láti jà. Àwọn ọkùnrin Ísírẹ́lì sì ti lọ kúrò. Òun sì dìde, òun sì kọlù àwọn Fílístínì títí ọwọ́ rẹ̀ fi kún, ọwọ́ rẹ̀ sì lù mọ́ idà. Olúwa sì ṣiṣẹ́ ìgbàlà náà ní ọjọ́ náà. Àwọn ọkùnrin yìí sì yí padà lẹ́yìn rẹ̀ láti kó ìkógun. Ẹni tí ó tẹ̀lé ní Ṣámà ọmọ Hágè ará Hárárì. Àwọn Fílístínì sì kó ara wọn jọ láti pìyẹ ọkọ̀ kan wá síbẹ̀ tí ó kún fún èwe. Àwọn ènìyàn sì sá kúrò níwájú àwọn Fílístínì. Ó sì dúró lágbede méjì ilẹ̀ náà, ó sì gbà á sílẹ̀, ó sì pa àwọn Fílístínì. Olúwa sì ṣe ìgbàlà ńlá kan. Àwọn mẹ́ta nínú ọgbọ̀n olórí sì sọ̀kalẹ̀. Wọ́n sì tọ̀ Dáfídì wá ní àkókò ìkórè nínú ihò Adúlámù. Ọwọ́ àwọn Fílístínì sì dó ní àfonífojì Rẹ́fáìmù. Dáfídì sì wà nínú odi. Ibùdó àwọn Fílístínì sì wà ní Bẹ́tílẹ́hẹ́mù ní ìgbà náà. Nígbà tí Dáfídì sì ń kòǹgbẹ, ó wí báyìí pé ta ni yóò fún mi mu nínú kànga tí ń bẹ ní Bẹ́tílẹ́hẹ́mù èyí tí ó wà ní ìhà ẹnu ibodè. Àwọn ọkùnrin alágbára mẹ́ta sì la ogun àwọn Fílístínì lọ, wọ́n sì fa omi láti inú kànga Bẹ́tílẹ́hẹ́mù wá èyí tí ó wà ní ìhà ẹnu ibodè. Wọ́n sì mú tọ̀ Dáfídì wá. Òun kò fẹ́ mu nínú rẹ̀, ṣùgbọ́n ó tú sílẹ̀ fún Ọlọ́run. Ó sì wí pé kí a má rí Olúwa tí èmi ò fi ṣe èyí. Ṣé èyí ni ẹ̀jẹ̀ àwọn ọkùnrin tí ó lọ tí àwọn tí ẹ̀mí wọn ní ọwọ́ wọn, tí ó lọ tí àwọn tí ẹ̀mí wọn ní ọwọ́ wọn? Nítorí náà òun kò sì fẹ́ mú. Nǹkan wọ̀nyí ni àwọn ọkùnrin alágbára mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe o. Abisai arákùnrin Joabu ọmọ Seruah, òun náà ní pàtàkì nínú àwọn mẹ́ta. Òun ni ó ṣe gbé ọkọ̀ rẹ̀ sókè sí 70 ènìyàn, ó sì pa wọ́n. Ó sì ní orúkọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́lá jùlọ ni í ṣe nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Òun sì jẹ́ olórí fún wọn, ṣùgbọ́n òun kò tó àwọn mẹ́ta ti ìṣáájú. Benaniah ọmọ Joada, ọmọ akọni ọkùnrin kan ti Kásẹ́lì, ẹni tí ó pọ̀ ní iṣẹ́ agbára. Òun pa àwọn Hareli méjì àti Moabu. Ó sọ̀kalẹ̀ pẹ̀lú rẹ̀, ó sì pa kìnìún kan nínú ihò lákòókò síò. Ó sì pa ará Íjíbítì kan, ọkùnrin tí ó tọ̀ ọ́ wá. Ará Íjíbítì náà ó sì ní ọ̀kọ̀ kan ní ọwọ́ rẹ̀, ṣùgbọ́n òun sì sọ̀kalẹ̀ tọ̀ ọ́ lọ. Òun tí òun àti ọ̀pá ní ọwọ́ rẹ̀. Òun sì tọ̀ ọ́ lọ tí òun àti ọ̀pá ní ọwọ́ rẹ̀. Ó sì gba ọ̀kọ̀ náà ní ọwọ́ ará Íjíbítì náà. Ó sì fi ọ̀kọ̀ tirẹ̀ ó sì fi pa á. Nǹkan wọ̀nyí ni Benaniah ọmọ Joada ṣe.
ó sì ní orúkọ nínú àwọn ọkùnrin alágbára mẹ́ta nì nínú àwọn ọgbọ̀n náà, ó sì ṣe ọlọ́lá jùlọ, ṣùgbọ́n òun kò tó àwọn mẹ́ta ti ìṣáájú. Dáfídì sì fi ṣe ìgbìmọ̀ rẹ̀. Wọ̀nyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye fún wa ní èní ọjọ́ Ajé. Nígbà tí Dáfídì wà nínú ihò Abdullomi, ó ní àwọn ẹni ọwọ́ ọ̀tún kan tí à ń pè ní àwọn ọkùnrin alágbára Dáfídì nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹrìndínlógún. Wọ́n fi ẹ̀mí wọn wéwu láti bu omi tí ó wá fún un, bí ó tilẹ̀ jẹ́ pé jàǹdùkú ni wọ́n. Nígbà tí Dáfídì pàdé wọn, wọ́n di ọkùnrin alágbára lábẹ́ rẹ̀, ó sì fún wọn ní ipò ńlá nínú ẹgbẹ́ ogun rẹ̀. Àhítófẹ́lì náà jẹ́ ẹni ọwọ́ ọ̀tún Dáfídì. Àti orin Dáfídì orí ìkọkànléníogójì ẹsẹ̀ ìkẹsàn sọ fún wa pé ó jókòó ní tábìlì Dáfídì. Nígbà tí Ọlọ́run bá fún ọ ní àwọn ẹni ọwọ́ ọ̀tún, o gbọ́dọ̀ fi ọlá fún wọn, kí o sì má fi ojú tẹ́ńbẹ́lú wọn rárá o. Jósẹ́fù jẹ́ ẹni ọwọ́ ọ̀tún Fáráò. Nígbà tí Jósẹ́fù kó àwọn ènìyàn rẹ̀ dé ilẹ̀ Íjíbítì, Fáráò fún wọn ní ilẹ̀ Góṣẹ́lì, ibi tó dára jù ní ilẹ̀ náà láti máa gbé. Àwọn ènìyàn náà ń lọ, wọ́n mọ̀ pé fún wọn láti ṣe àṣeyọrí, wọ́n gbọ́dọ̀ fi ọlá fún àwọn ẹni tí ó jẹ́ ọwọ́ ọ̀tún wọn, kí wọ́n sì tọ́jú wọn dáradára. O gbọ́dọ̀ fi hàn fún àwọn ẹni ọwọ́ ọ̀tún rẹ pé o ní ìfarajì sí wọn gẹ́gẹ́ bí àwọn náà ti ṣe farajì fún ọ. Ní kò pẹ́ yìí, ọ̀rẹ́ mi kan pè mí ní òru, ó wí pé, "Dáàdì, mo ní ìṣòro." Ó sọ fún mi ìṣòro náà, ó sọ ìṣòro náà fún mi, a sì parí ìpè náà. Lẹ́yìn náà, mo pe dírẹ́bà mi, a sì kúrò ní ilé. Lẹ́yìn bíi wákàtí kan tí mo pè é, ó rò pé láti sọ fún un pé mo sì ń gbàdúrà fún òun ni, ṣùgbọ́n ohun tí ó gbọ́ ni pé, "Jọ̀wọ́ sọ fún mi kí wọ́n ṣí ilẹ̀kùn fún mi ní ẹnu ọ̀nà." Ó yà á lẹ́nu láti rí mi, ṣùgbọ́n mo sọ fún un pé, "Kí ni a jẹ́ ọ̀rẹ́ fún? Nígbàkúgbà tí mo bá nílò rẹ, o máa ń súré tọ̀ mí wá. Bàìwà yìí, ìwọ nílò mi, èmi náà súré tọ̀ ọ́ wá." Tí àwọn ènìyàn bá fi ìfarajì hàn sí ọ, ìwọ náà gbọ́dọ̀ fi ìfarajì hàn fún wọn o. Ọ̀pọ̀ àwọn ẹni tí ń sọ ẹni ọwọ́ ọ̀tún wọn nù nítorí wọn kò náání, wọn kò sì bọlá fún wọn. Nígbàkúgbà tí ó bá ṣeé ṣe, mo máa ń tún ètò mi ṣe láti wà níbi ayẹyẹ ọjọ́ ìbí àwọn ènìyàn kan tí Ọlọ́run fi ṣe ẹni ọwọ́ ọ̀tún mi. Ó lè má mọ̀ o, ṣùgbọ́n ẹni náà tí ó ní ìfarajì fún ọ, wọ́n lè ti fi ṣe yẹ̀yẹ́ nítorí rẹ. Àwọn ìgbà kan lè ti wà tí o kò mọ̀ ṣe àwọn nǹkan tí ó dùn ẹni náà, tí o sì fi ara rẹ dá nítorí ìfarajì rẹ̀. Àwọn ìgbà kan ti wà tí o ti hu ìwà tí kò bá àwọn yẹn náà lára mu, tí o ti tó dùn wọ́n, ṣùgbọ́n wọ́n fi ara dà á nítorí rẹ. O ní láti ràn ọ́ lọ́wọ́ nínú mímú iṣẹ́ rẹ ṣẹ, ní èrè. Nígbàkúgbà tí o bá ní àǹfààní, o gbọ́dọ̀ ní ìfarajì. Kó fi ìfarajì rẹ hàn sí àwọn ẹni ọwọ́ ọ̀tún rẹ. Èyí yóò mú kí ìwúrí kí ó dé bá wọn. Kókó ìṣe: mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ kí o sì pe àwọn náà tí ó jẹ́ ẹni ọwọ́ ọ̀tún rẹ láti fi hàn fún wọn kí wọ́n lè ní ìwúrí. O tún lè fún wọn ní ẹ̀bùn ìmoore. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní gbà fún múrí ní gbà fún gbàdà. Ọmọ oko tó bá fẹ́ jẹ búrẹ́dì á fi iṣu ránṣẹ́ sílé. Gbà fún múrí. Bí a ti jẹ́ ọwọ́ ọ̀tún fún ẹlòmíràn tí ẹlòmíràn sì jẹ́ ọwọ́ ọ̀tún wa, ẹ jẹ́ kí ẹ máa fún wọn ní ìwúrí. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a máa pàdé lọ́la, ìpàdé wa bí oyin. Ó dà.